lówó, a máa fọ́mọ, a máa dùn bá làbíà. Níwọ̀n ìfẹ́ tá a fi ṣe yìí, ká máa tọ̀dọ̀ tó gbó. Àṣẹ wà. Owó ìṣòro wa. Wà. Ìkàkà. Sáré. Àṣẹ. Àwọn ènìyàn kan níyà. Àṣẹ wà. Orí ẹ̀gẹ́ gbọ́ orí ẹ̀jọ́ àwọn olùkárí àdúrà díẹ̀ ó ti kí látọ̀rí ìdòsùnmú ọba ńlá ìtàbí yìí mo dẹ̀jú àwọn akẹ́ òkú wọn náà ayé òní fọ́ lórí wa ìgbà níwó ti padà kẹ́mí dùn àti ìlúwo lé ìlúwo oko ìgbòkúnlé olùbàjẹ́ bá ṣe ń kẹ́kọ̀ọ́ rí àrídì àti bẹ́ẹ̀ lọ àwọn ìta ṣe lálẹ́ yìí ọba tó ti lọ ọdún kẹtàlélógún ọjọ́ ìlú olùbàjẹ́ lùmúlà wájì àṣìtàbí ìfọ̀sọ̀tọ̀ ọba ńlá ẹ̀yà kọ̀ọ̀kú àwọn tó ti jọ wà bí adé tó fẹ́ dúkọ̀ mí ló àmà dúkọ̀ mọ́lọ̀ èyí táwa ṣe lè ní ìmú wa kì í múná òní wá o àṣẹ wà á ti péjọ bísíkò lálẹ́ yìí àti péjọ yọ àṣẹ wà yàrá òjò ìkíjẹ́ ti dèrò lẹ́wí òní fọ̀ fún wa àṣẹ wà àwa náà tá a rẹ̀ wá fi ẹ́sìkò lálẹ́ yìí aláàjì wa fàṣásì tàbí yìí olórí ẹbí tuntun ìgbàlẹ́ òru ìtọ́jú wa dùn wọ́n máa lámọ́ ti ìgbàlẹ́ yìí àṣẹ alẹ́rí làṣẹ ló wúlẹ̀ ti àrẹ̀màgbẹ̀ ọlọ́rẹ̀ ẹ̀ ń gbọ́dọ̀ oníwọ̀n yìí ìfẹ́ tá a fi ṣe yìí òun làwọn òdòdó gbó àṣẹ wà owó ní wọ́n lọ́wọ́ wa owó náà ìdáta wọ́n lọ́wọ́ wa àwọn ènìyàn fún wọn níyà àṣẹ wà ilé-ìwọ̀ nídàhóró àṣẹ wà àwọn olóyè látọjú eégún ojú eégún ilẹ̀ Ìgbẹ́sà tí wọ́n wà ń dúró lára torí olóyè Ọ̀ṣunbà olóyè ọ̀dọ̀ ẹmọ ti gbogbo ilẹ̀ Ìgbẹ́sà eléṣẹ́ ọba tìlú Ìgbẹ́sà olóyè ṣàṣúrẹ̀ tìlú Ìgbẹ́sà Ọ̀túnbalógun tilé toko gbogbo aláwọ̀ amílálẹ̀ yìí káwá wùlé tolúwo ilé bá a ṣe yìí o àwọn náà bá ń jòkó rẹ̀. iṣẹ́ àpapọ̀ ìjà níwò yìí ekùnkùn owó ekùnkùn ìpò ekùnkùn èrò ekùnkùn ìpò gbogbo olóṣèlú ti dàgbòrò ìdìde dúró lẹ́yìn tá a jò yìí lálẹ́ yìí àá máa péjọ ṣe é pa ìyọnu gàídà. àríṣẹ́ àpapọ̀ ọkọ̀ burúkú onímàrò wọn nípàdé ẹ̀kọ́ gàí. gbogbo àwọn táwọn ẹ̀fí joyè lálẹ́ yìí látòrí oníwo ẹ̀tìyá oyè gbogbo wọn ló máa rówó ná. àṣẹ wà. àwọn táwọn ẹ̀tún mú wọn síbẹ̀ náà àkókò akáwọ̀ gbọ́dọ̀ gbẹ. àṣẹ wà. bá a ṣe wí lálẹ́ yìí àrọ̀ mọ́. àṣẹ wà. ṣẹ̀wá sílẹ̀ tó ìwé ṣe kọjá káfà sọ fún wa òun làbí sílẹ̀ alẹ́ ẹ má jẹ́ ohun wa o. àṣẹ wà. ẹ má ká kéde ká ṣe kí má fún lórí wa o. àṣẹ wà. ó yẹ máa rí nìyẹn o. àṣẹ ṣe máa ṣe àṣẹ bẹ́ẹ̀. ilé ilé àṣẹ àṣẹ ṣe máa ṣe àṣẹ bẹ́ẹ̀. ajùmọ̀dọ́dọ̀ yẹn lálẹ́ yìí ni o àní jùmọ̀ àrùkù ẹ̀kọ́ mú gàá yìí.
lè jáyà àwọn tó kù tó lè ń wojú oore ìyá tó wà lọ́wọ́. àṣẹ wa. àwọn ẹ̀fẹ̀ mọ́kọrin ẹgbẹ́ yìí ṣe yìí mi ṣe sà máa sọ ọ̀rọ̀ mi o. gbogbo kẹ́ sọ ní lálẹ́ yìí àwọn tó ń tilẹ̀kùn mọ́lẹ̀ oníkìlẹ̀kùn mọ́. àṣẹ wa. àbíṣe àfọ̀gbọ́. làbí òrùn owó máa rí nìyẹn. wá. ọ̀rẹ́ mi ló kó o. àṣẹ wa. ọ̀rẹ́ mi ló kó o. àṣẹ wa. kò ní ṣiṣẹ́ o. kò ní bí yín o. ẹ̀wọ̀n ètò ẹ̀jẹ̀ lálẹ́ yìí ránṣẹ́ ìbílẹ̀ wa o. ọ̀rọ̀ mo ti lò yìí kò ní ká mi kò ṣe lòun ọ̀la o. ránṣẹ́ ẹbí ni ẹ ti dẹrú ẹbí o. lójó lóye kà yí lọ́kọ̀ọ́ lè pàjẹ́ fún òkú ọ̀. ilé lọ̀tún ilé lòsì. àwọn akéde kan yàn wọ́n lọ. ìgbàlú ò gbọ́dọ̀ fọ́ lórí yìí o. fọ́ lórí ọ̀hún ìṣíwájú tí ò ṣe ní fọ́ lórí yìí. ó dọwọ́ yìí o. ìlọ́kọ̀ọ́ lẹ́tù ká mọ ìgbéyàwó yìí. Adé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀. àṣẹ wa. Àṣẹ apẹ́ lẹ́nu. àṣẹ wa. Ẹgbẹ́ ọdún lè ní ọdún kan ni. wá. Kábíyèsí olú ti ìdí ọ̀kẹ́. Ẹkú ìyẹ́wẹ́ kò lọ́wọ́ ilẹ̀ kó ríire. Ayọ̀ báyìí báyìí la máa bá ẹ. àṣẹ wa. èmi rẹ̀ bí o. Mo fẹ́ kí ẹ tẹ́tí sílẹ̀ àtọmọdé àtàgbà. Nígbà tí wọ́n jẹ lúwo àkọ́kọ́ lẹ̀ yìí mi ò síbẹ̀ o. Mi ò mọ̀ ọ́. Àmọ́ mo bá tí bàbá mi sọ fún mi pé ní òsì yìí nígbà lúwo pé olíwo kẹrìndínlógún lọ jẹ lé nìyí bẹ́ẹ̀ lè máa bá o ìyẹn lè máa fi mọ̀ pé Gàyí ti wà tipẹ́ àwọn tó ń dolúwo wọn iṣẹ́ kú o wọ́n máa ń dàgbà gidi wọ́n tó kú ni àmọ́ ọdún mẹ́ẹ̀dínlógún tí mo sọ yìí ìkẹta mo ń ṣàdúrà fún mi olúwo bàbá Súlè tó wà ní ẹ̀gbẹ́ sẹ́mẹ̀sì mbẹ̀ aṣàdúrà agẹ́ lọ́dún yẹn náà ó dẹ̀ lògbà ó tún joyè ní pálọ̀ tó joyè mí jo oníwo tó jẹ yẹn tó jẹ bàbá láàfin pẹ́ńbẹ̀ wọn náà wà pẹ́ńbẹ̀. àṣẹ tún jẹ olúwo wọn pè níjà àkókò inú Gàyí náà lọ ti jẹ́ o òun náà lògbà tiẹ̀ ó pẹ́ńbẹ̀ ó dẹ̀ ṣe ó dùn àdúrà fún ẹ sí bó ṣe fẹ́ kí Gàyí rí àmọ́ àti fẹ́ ṣàdúrà náà gbà wọ́n lẹ́nu kẹta tí mo ṣàdúrà fún ní olú lẹ́yìn tẹ́mi dùn yìí àdúrà tá a ṣe fún àti ṣe fún nípa àti ṣe fún aláàrùn àrùn gbé wọn dì kúrò pa wọn àrùn onígbẹ̀ẹ́dẹ́ kúrò ní pẹ́ àṣẹ wa. àṣẹ wa. àṣẹ ó wa. dàjẹ́ gbólé ni ó dàjẹ́ tọ́ àṣẹ wa. ó dàjọ́ fi lọ́mọ lọ́wọ́ láti èmi lọ Gàyí á máa dùn fowó á máa dùn fọ́mọ á máa dùn fàlàáfíà abẹ́sí sọ́lẹ̀ kan náà ní gbé mọ́tò ní màá wò ó Gàyí. a mọ̀ pé kò sẹ́ni tó ní gbogbo á dàgbà á dògbò á darúgbó ẹni pé kó á darúgbó náà ní rí kó lọ́kọ̀ kan nínú Gàyí mọ́ lẹ́yìn tó joyè yìí aboyún á máa bí àwọn àgbà tó wà lábòsí ẹni tó lọ́kọ̀ á lọ́kọ̀ àṣẹ wa. gbogbo lè bóṣù ọ̀rọ̀kọ̀ àwọn níyàwó àṣẹ wa. kìrèkè. gbogbo ọmọ ní ògbọ́rọ̀ á gbọ́rọ̀ àfẹ́ ọ̀rọ̀ ìsàn ní Gàyí mọ́ ládùúgbà tó ti joyè yìí kábíyèsí orí bẹ́ẹ̀ lórí àṣẹ Èdùmàrè. kì í dàbí tètè àṣẹ. ẹ wá pa kábíyèsí ẹ fàṣẹ bọ́jú ó gbọ́ àtọ́ wá ń bì pátá oríire máa bá pàdé oríire máa bá pàdé ọ̀nìkàmọ̀ yóò yá dá fún ẹ gbogbo ẹ olóyè pátápátá olóyè gà pátápátá tó wà ní àti tí ò sí bí oríire máa bá máa ṣe oníwo ti olúwo ìṣolúwo ẹ̀fọ́ àpò olúwo wà nílé ní o olúwo ti Gàyí líwo orúkọ Gàyí lẹ́ẹ̀mẹ́ oyè lẹ̀ jẹ́
Olíwo ti ìgà ìlíwo ìlú Ìgbẹ́sà. Òní tí òní tẹ o, gbàdúrà àgbà tó ṣe fún ẹlẹ́ni àwa, ó gbà àwọn àlejò tó wá, wọ́n ní kábàámọ̀ wọ́n débi láyọ̀, wọ́n fi lé sílẹ̀ láyọ̀, wọ́n délé wọn láyọ̀. Ilé ọ̀la ọjọ́ mẹ́ta bóṣù mẹ́ta ló wà ní gbèbí àníkúbọ̀n kọ̀ọ̀kan. Ṣé ìjọba gbẹ̀rọ̀ yìí ló fẹ́ ṣe òsì mú kó yẹ tó yé wà wá ṣàdúrà fún kẹ́ ẹ̀. Oyè ti bẹ̀ẹ́ lọ́wọ́ rẹ o, wà wá ṣàdúrà fún kàrẹ́. Ẹbí kí sọ, ó rí bẹ́ẹ̀ o. Ọ̀yá gbà. Olúwo ti gà ilé oṣó, olúwo tó mẹ́ta ní ó. Méjì ló wà bẹ̀. Àjíṣàyè ti ẹ̀nẹ̀. Méjì ló wà bẹ̀. Ó máa sọ́ọ̀tì dínà. Adìkọ̀ ọjọ́ wẹ́ẹ̀kù. Olúwo ti Ìgbẹ́sà. Àṣẹ wà pátá. Àṣẹ wà. Cabbage. Ọmọ Gàdà. Ọmọ Gàdà. Àlè gbẹ́gẹ̀sì. Sọ́dọ̀ orí. Àyà. Bàbá tẹ. Bóyá. Ẹ mọ́wó ìlà ń lẹ ọdún òyìn. Alábọ̀. Ìjọba àfúnlẹ̀. Ẹsẹ̀ kábíyèsí. Olúwo gbogbo mẹ́ta. Ìbáṣẹ. Ìbáṣẹ. Olúwa kábíyèsí ọba Abdulrasheed ọba tó wà. Àwọn ìyá mi ti rẹ̀ Ìgbẹ́sà pátápátá. Ewé oyè yìí. Ló padà ṣe ká inú èkó ìrẹ̀lẹ́ mi. Gàtálẹ̀ yìí lọ. Ó ti di olóyè olúwo ti di àyíwò. Ewé oyè rẹ̀ rèé. Gbogbo Olúgbẹ̀sà pátápátá. Ẹ̀ka gbègbè rẹ̀. So, ewé oyè rẹ̀ yìí. Fún àlórí òwò rẹ̀. Àwọn ará wọn ṣe jẹ́ bóde sọ̀rọ̀. Ìta ṣe lọ́nà ẹ̀kú máa ń wá o. Máa ń wá o.